ìpẹ́kípẹ́ tí mo lè wà bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ agbára rẹ̀ náà ni. Bí ni àyà onígbàlà rẹ̀ á fẹ́ ọ ṣùgbọ́n á jẹ́ sí fẹ́ òjì. Ọ̀nà arójú lẹ́yìn arójú ọ̀nà àgbáyé ẹnikẹ́ni kan nígbà ṣe ń ṣe lẹ́yìn tẹ́ ṣe òkú ìtàn mo dá yín lójú by the power of anointing mo sọ fún yín pé ẹ jẹ́rìí sí ohun rere tó Olúwa ṣe fún yín. Kẹ́hìndé kọ́ máa wulẹ̀ pè wá lálágbè mọ́ abúlùkù lórúkọ tiwa. Pọ̀pọ̀ bá rí ẹlẹ́dẹ̀ wá rí ẹwà wo ẹ̀jẹ̀ bẹ́lú. Súnmọ́bí Olúwa ò mà ti rí bíbí dákú wá fèrè síṣẹ́ bí. Ẹ bá mi kí ẹ̀gbọ́ bí ẹ̀dúró. Kẹ́hìndé etí ẹ bá já máma wo bẹ̀yẹ bí kí ẹ. Olórí igbó mo bá ròde ẹ̀dúró ní. Lala labaro mi, Olúwa labaro mi, Èdùmàrè labaro mi, Yàlá labaro mi. Ìfẹ́ Olúwa mo bá ròde ẹdúró ní. Chiama gbogbo wọlé, lọ́wọ́ ẹ̀ ló wà tọkọtọkọ. Ẹ má gbé ẹ̀pìlẹ̀ alálágbé wọ́n dúró. Kẹ́nẹ́rì dúró ní àtúndégbà lórí tútù ilẹ̀. Kẹ́hìndé máa dákọ̀ ọ̀jọ̀kọ̀jọ̀. Ọ̀lọ́lá tí mo máa ròde. Kẹ́díkẹ́dí létí ẹ̀ máa jà máa wò lẹ́nu ikú ẹni. Ọ̀lọ́lá mo máa ròde. Létí ò bá tẹ̀ ìwẹ̀ tí. Ojú òbí lè dèbò. Ojú ò bá tá láti lẹ́yìn bí. Ojú òbí ẹni dọ́mọ ẹgbẹ́. Bá mi kí ẹ̀gbọ́n mi dada, ó ṣe kiri yẹn fún mi ilẹ̀. Ó ti gbẹ̀yìn bàbá, ọmọ rẹ̀ agbẹ̀lẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀. Gbogbo ohun tó bá fàárọ̀ ṣe, òbí dàdú lọ́la lọ́rùn. Bínú kọ́ máa bínú, orí ẹlẹ́gàn ló fàyà. Kẹ́hìndé. Ó ní ẹ̀kọ́ wúbẹ̀, ẹ̀wà wúbẹ̀ o. Kẹ́dì lẹ́gbọ̀ wúbẹ̀ o, ẹ̀wà wúbẹ̀ o. Ẹ má bí kí Baale ìdí ọ̀kẹ́, gbogbo aládọ́gbò rọ́bò kí ẹ síbẹ̀ yẹ Baale. Bàbí Baale, àró Baale, Baale àgbo Baale àgọ́. Lẹ́gbọ̀ wúbẹ̀ o, ẹ̀wà wúbẹ̀ o.